creando the Lord of the universe. Ay, poni me poco a bandaje. The miracle working God. O dije y ya no pongo. The bigger and the bigger. Ay, todo mi yo, todo mi yo. The higher and the higher. Ay, todo cachero, todo cachero. The greater and the greater. Ay, todo mi yo, todo mi yo. The richer and the richer. Ay, todo cachero, todo cachero. We watch him and adore him. I watch him and adore him. We have cried for the glory of our religion of faith. I watch him and adore him. Because we believe.
Eko. Every one of that was for us. Ochi, di pata ki fuwa. And that purpose God will bring to manifest. Oba mi ni ya ki fuwa ki fuwa si ushe. Praise the Lord. Eko tuwa loko. Please, I want you to follow gradually. Eko we ma tele wa ba she lo. At a point in time, you'll be asked to rise up to pray. La mo iba ka ma so fi me de di la di ka bra. And God will help us in Jesus. Oba mi yo si wa loko loko ki Jesus. The thing for today, breakthrough encounter is breaking the yoke of limitation. Akole si eto ke ipe fi po gugu awon iwa lojuko awon ajeta. I would like to break it down for us. Baba yo se alaye re dele. So that we could understand more better what we have come here to do. Oye o gbogbo ti gbogbo wa wa si ni yo le ni gbogbo wa dada. We have two powerful words to explain in the topic, in the theme. Awa ni breaking the yoke of limitation. The first one is yoke and the second one is limitation. Now, yoke is what is used by farmers. Directions to animals on the farm. Tito awon eranko sono ninu oko. There is a diagram I have sent. I don't know if you can project. Irisi ti wa so pe ko ye ko wa nibe. Divine encounter with great deliverance. Bibo Olorun ala aye pade pelu itisile nla. This is what we call yoke. Ohun ti a pe ni ajaga ni o to be lorun. You can see it. So you understand it more better. Now, there is no other definition I can tell you that this diagram has not given you the explanation. So that is to say that somebody is here. This is how you are living your life. Of limitation. You cannot do without begging. Oh, le she to abi to obator. You can do. Oh, le shoko. Yoke. Ajaka. Because the yoke has been tied on your neck. Nitori awon ajaka ya ti so mo Olorun. The body has now been placed on your shoulder. Ati wa pe gbogbo eru wi wole ejika. Because you are operating under what we call limitation. Nitori won ti sise lodi labe o ta pe ni agbele. And let me give you another definition. Eje ki fun yin ni apere miro to tun sumo. Yoke is a wooden frame. Ajaga o je ohun ti a so yi. That is used to join to that animal. Ohun ti a so po to para won pade la. Limitation is just a peg. Does
ìwé Jeremiah ti sọ ohun tí a sọ yìí fún yín. Jeremiah chapter 4 verse 3. Ìwé Jeremiah orí kẹrìnsẹ̀. Bring up your fallow ground. Ìwọ fọ́ gbogbo àwọn àgbẹ̀. What are those fallow ground? Kí ni àwọn tí irú ìsìn tí wà á sọ pé kò yẹ kó wà níbẹ̀? Divine encounter with great deliverance. Bíbá Ọlọ́run àlàyé pàdé pẹ̀lú ìtúsílẹ̀ ńlá. This is what we call yoke. Ohun tí a pè ní àjàgà ni ó tó bẹ lọ́rùn ẹranko yìí. You can see. A lè rí fúnra wa. So you understand it more better now. Òye rẹ̀ yóò. There is no other definition I can tell you. Kò sí. That this diagram has not given you the explanation. Kò sí irú àwọn àlàyé tí mo tún lè sọ fún yín tí ohun tá ń wò. So that is to say. Láti sọ pé. You cannot do without begging. O le ṣe to àbí tó o bá tọrọ. You can do. O le ṣe o tó. Yoke. Àjàgà. Because the yoke has been tied on your neck. Nítorí àwọn àjàgà yà á ti súnmọ́ ọmọ. Now the body has now been placed on your shoulder. A ti wá pé gbogbo ẹrù wíwọ ilé èjìká. Because you are operating under what we call limitation. Nítorí ìwọ ti ń ṣiṣẹ́ lónìí lábẹ́ ọjà. And let me give you another definition. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ mìíràn tó tún súnmọ́. Yoke is a wooden blade. Àjàgà ó jẹ́ ohun tí a sọ yìí. That is used to join, to that animal. Ohun tí a so pọ̀ tó bára wọn pàdé lára ẹranko yìí. Animals that are dying. Àwọn ẹranko tó jẹ́ pé okòwò yé wọn. Anywhere you direct them, that is where they go. Ibikíbi tẹ́ ẹ bá tì wọ́n pọ̀npọ̀ náà ló ń lọ. Yoke. Àjàgà. Let me move forward. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Now, what about limitation? Kí wọ́n ní dídúró sójú kan àgbélébú lórí? Limitation is just a peg. Ìdádúró yìí ó jẹ́ ní ohun kan tó ń bẹ lójú kan. Or hindrances. Ìdíwọ́. Or barrier. Àwọn ohun ìríra tí ò dára. That are used to restrict a man. Tó máa ń kọ ọ̀ tó ń gba ohun kan lọ́wọ́. Or that limit a man's speed in life. Tó jẹ́ pé bí ènìyàn ṣe ń sáré láyé òun ló ń fa ènìyàn. Ìwé kò lé àìsáyà orí ọgbọ́n ta ẹsẹ̀ ìkírí. Isaiah 6:1. Ok, ìwé kò lé àìsáyà orí kẹfà ẹsẹ̀ ìkírí. Spiritual limitation. Àwọn ti ẹ̀mí ti àgbélé. Spiritual limitation. Títí ẹ̀mí. Look at it. Ẹ wo. In the year that the king Uzziah died, saw also the Lord sitting upon the throne, high and lifted up. And his train filled the temple.
Praise the Lord. Ẹni Olúwa ló gun. Who was this king? Ta ni ọba? This king was a good person. Ọba yìí jẹ́ ènìyàn tó dára. He was a good person. Ènìyàn tó dára. He had so much power. Ó ní agbára tó pọ̀. And so much success. Àti oríire. But the Bible says something. Ṣùgbọ́n bí báyìí sọ ọ́. In the book of 2 Chronicles 25. Nínú ìwé Chronicles 2. Ninja on every form of meditation.
Thank you.
David, Daniel, and Jacob. I want to tell you, I will bow down.
Which book?
The answer has been given to him from the first day. Praise the Lord. Hallelujah. Talk to yourself.
that can cause your yoke of limitation. It is all gates. Gates. Peter himself passed through three gates. After the angel was sent to him to rescue him. In the book of Acts of Apostles, chapter 12, verse 10. When they were past the first and the second wall, they came into the iron gate that leadeth unto the city, which opened to them of its own accord. You can see that. When there is God's divine involvement in your life, because you have been knocking before that refuses to open, automatically it will be open. In another version, it is gate. They came unto iron gate that leadeth unto the city. And that iron gate is love. It's love. But on its own, which opened to them, to Peter and the angel, so she Peter of his own accord. And they went out and passed through one street. And talk with the angel departed from Peter. Glory to my Lord. Because he was operating under the yoke of limitation. He was monitored to the end. I'm moving faster now. The fifth one is causes or foundation of your father's and mother's house. Only ipile ati ebun yawo idile papa re. Emi o mo nkan ti o ti se. I don't know what you have done. Emi o mo ibi to ri FP. I don't know where your head has been checking. Emi o mo ese to se. I don't know the sin that you committed. Ti ebun ile baba to bi tele o. That make the calls in your father's house following you. Look at Genesis chapter 49, 3 and 4. Genesis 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 49, 3 and 4. Copy my man. Open the first line of my strength.
ti bàjẹ́. Your home might not be like this. Tìrẹ́lẹ̀ má jẹ́ báyìí. Your home might not be like this, Ruben. Tìrẹ́lẹ̀ má jẹ́ ti bí. For something somewhere somehow. Ọkàn níbi kan níbi kan. Something has happened. Ọkàn ti ṣẹlẹ̀. Related to your foundation. Tó ń tọpọ̀ mọ́ ìpìlẹ̀ rẹ̀. Gàdá yóò. Bẹ́ẹ̀ àgàgà yìí. Follow your vow. Ló tẹ̀lé ìwọ. Gàdá yóò kọ́ limitation. Àgbélé àgbà. Goes about with you. Ló tẹ̀lé ọkà. This morning. No no no. The Almighty God himself. Ọlọ́run wọ́n máa rè fúnra rẹ̀. We cancel every predator curses over your land. Yóò pa gbogbo àwọn ẹ̀bí ìrántẹ́ràn yóò parẹ́ láyé wa. Unforgiving spirit. Àwọn ẹ̀mí àìkàríjì. Can make you to be limited. Ó lè jẹ́ kí ìwọ wà lójú kan. Somebody you are hearing the word of God. Ẹnìkan gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láàárọ̀ yìí. He said you have been used to forgive your husband. Ìwọ ti kọ̀ láti dáríji ọkọ rẹ. Tell you to go and amend your way. Ó ẹ̀mí Ọlọ́run sọ pé lọ tọ̀nà rẹ ṣe. Unforgiving spirit. Àìdáríjì ni bẹ́ẹ̀ ni. Can limit up your life. Ó lè mú kí ayé rẹ wà lójú kan. Matthew 6:9. Ìwé Matthew orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. Matthew chapter 6:9. Matthew orí kẹfà ẹsẹ̀ kẹsàn-án. Is the Lord's prayer. Tó o bá ní níbi àdúrà. Let me just speak what I want there. Ẹ jẹ́ kí n mú. Give us this day our daily bread. Fún wa lójọ òjò wa. Forgive us our trespasses. Dárí gbogbo àwọn àgbẹ̀dẹ. As we forgive those that trespass against us. Bí a ṣe dárí di àwọn tó ṣèṣì wa. You have to forgive. Dídáríjì o ní láti ṣe. You have to forgive. O ní láti dáríjì. Somebody is here, the Lord said. Ẹnìkan bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ wípé. The Lord said. Ọlọ́run sọ. Because of what your parents have said. Nítorí ohun táwọn òbí rẹ ti sọ. This limitation has been operating in your life. Àwọn àgbélé yìí ó ti ṣiṣẹ́ láyé ìjẹ́. But he's telling me right now. Ọlọ́run sọ fún bàbá láyé. He said go and make them happy. Lọ mú inú àwọn òbí rẹ dùn. Go and make them happy. Múnú wọn dùn. Then you will see what God. Wàá wá rí ohun tí Ọlọ́run tó sọ. Ẹ jẹ́ kí gbogbo wa dìde lórí ẹsẹ̀ wa báyìí. Bẹ̀sẹ̀ mẹ́fà náà. Yeah.
three prayer points. Ẹ̀dàgbọ́n mẹ́ta ló kù tó bá fẹ́ dáadáa rẹ̀ bá dáadáa. We are going to pray this one very well. A ó gba ilé yìí gẹ́gẹ́ bí ẹtí lẹ́kùn mọ́tò mú lọ́wọ́. Ọ̀rọ̀ la fi dálé ayé. We crave this world by the war. Gbogbo àwọn ọ̀rọ̀ o. Every negative war. Ètí àti sọ. That I be strong. Sí àyàn mọ́. To my own destiny. Ah, my dear Kari, my son, I got it. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, dábì. Gbogbo àwọn ọ̀rọ̀ o. You shake yourself. You will be shaking your body. Don't stop.
Isaiah 10, 27. As they are helping us without Bible verse. We are sharing who is everybody. If you are here, you are not giving your life to Christ. If you are here, you are not giving your life to Christ. Oh, keep fire for Christ. You are not ready. Oh, teach us. You are not ready. Oh, teach. Oh, you are giving your life to Christ. Oh, keep fire for. And you want to identify your life. The floor is open unto you. Are you a floor? You can walk to the front. Only what you want. Why we pray with you? Or you can just raise up your hand for everybody. We agree with you. And we pray together. Praise the Lord. Praise the Lord. Isaiah 10, 27. It says, and it shall come fast. In that day, this morning, let your neighbor say now, some say, my yoke of limitation is turning to things of past. Hey, no, Papa, yes. Now, see now, that this body, where am I, Kaka? This body, shall be taken off your shoulder. Hey. Oh, no. Oh,
you have received the touch of God. Just like the woman with the issue of blood. He touches the hemlock of Jesus. I receive a touch from you. I want you to pray for yourself. As you have received this touch of God, let my head. Amen. We continue to lead and guide our family. Amen.